Ẹ kú dédé ìwòyí, èyí làwọn ìròyìn tó jẹyọ nínú ìwé ìròyìn The Matrix tó jáde lónìí ọjọ́rú Wednesday ọjọ́ 14 oṣù kẹjọ ọdún 2024. Ẹniọlá Sàlíù lórúkọ mi. Ó ń ṣe dáadáa. Àwọn ìgbìmọ̀ tó ń jókòó jíròrò lórí ọ̀rọ̀ ìpínlẹ̀ ló sọ bẹ́ẹ̀ fún ààrẹ Tinubu. Lábẹ́ rẹ̀, ìdí tí a ṣe ṣe ètò ìdìbò tako ìṣàkóso Tinubu. Wọ́n gbóṣùbà káre fún Tinubu pẹ̀lú bí kò ṣe gbà láti pààrọ̀ ìlànà ìṣèjọba lásìkò ìfẹ̀hónúhàn lọ́nà tí kò bá òfin mu. Wọ́n ní ìgbésẹ̀ láti pààrọ̀ ìṣèjọba gbọ́dọ̀ jẹ́ nípasẹ̀ ètò ìdìbò, kì í ṣe nípasẹ̀ ìfẹ̀hónúhàn tàbí ìwọ́de kankan. Ìjọba àpapọ̀ ti ṣíṣọ lójú àwọn èròǹgbà rẹ̀ láti mójútó àwọn ìṣòro jápa tó ń kojú ẹ̀ka ètò ìlera. Lábẹ́ rẹ̀, akọ iṣẹ́ ní ẹ̀ka ètò ìlera wọn ní ìlú United Kingdom yóò ṣe táwọn òṣìṣẹ́ aláàbò orílẹ̀-èdè Nàìjíríà bá kúrò níbẹ̀. Pate ló sọ bẹ́ẹ̀. Ilé-iṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò lẹ́nu ìloro yóò fojú fo bílíọ̀nù lọ́nà méjìdínláàádọ́wà náírà lórí àwọn ẹrù tí wọ́n ń kó wọlé sórílẹ̀-èdè yìí. Ìjọba àpapọ̀ ti gbẹ́sẹ̀ lé owó tí kò dín ní bílíọ̀nù lọ́nà mẹ́tàlélọ́gọ́rin tí àwọn olùfẹ̀hónúhàn fẹ́ lò fún ìfẹ̀hónúhàn wọn, tí wọ́n sì tún ti fi ọwọ́ ṣìkún òfin mú àwọn olóṣèlú tó gbìmọ̀pọ̀ pẹ̀lú wọn láti da omi àlàáfíà ìlú rú. Ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Ọ̀ṣun ti fún àṣẹ òmìnira ìjọba ìbílẹ̀ lágbára sí i pẹ̀lú bó ṣe ṣàgbékalẹ̀ àbádòfin tuntun lórí ẹ̀. Kò tí ì sí iye lórí epo bẹntiróòlù wa báyìí, ilé-iṣẹ́ ìfọpo Dangote ló fi gbé ta bẹ́ẹ̀. Ààrẹ Tinubu ti buwọ́lu àbádòfin tó ń ṣe àkọsílẹ̀ àfikún owó oṣù àwọn òṣìṣẹ́ lẹ́ka ètò ìdájọ́ lórílẹ̀-èdè yìí pẹ̀lú ìdá 100. Orílẹ̀-èdè wa Nàìjíríà ló wà ní ipò kejì lágbàáyé báyìí nínú àwọn orílẹ̀-èdè tí ọ̀wọ́n gógó oúnjẹ ń bá wọ̀yá àjà. Ìròyìn amúlùúdùn. Àṣàkẹ́ ti fìtàn balẹ̀ gẹ́gẹ́ bí òǹkọrin àkọ́kọ́ nílẹ̀ adúláwọ̀ tí yóò kọ́kọ́ lékè àwọn akẹgbẹ́ rẹ̀ lórí àtẹ Spotify lágbàáyé. Ìròyìn eré ìdárayá. Cole Palmer ti fi kún iye ọdún tí yóò lò nínú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea. Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí àtàwọn ìròyìn míì lóríṣiríṣi lẹ́ ó máa jẹ̀gbádùn tí ẹ bá lè darapọ̀ lójú òpó The Matrix lórí Facebook, Instagram, TikTok, YouTube àti X. Àdúrà mọ́mi Balógun ló ṣòǹgbùfọ̀ ìròyìn yìí. Ẹniọlá Sàlíù lórúkọ mi.